A tún kí gbogbo èèyàn ọmọ Yorùbá tòótọ́ káàbọ̀ sí abala tá a ti ń sọ nípa àwọn akọni ọmọ Yorùbá tí iṣẹ́ wọn àti ìṣe wọn tó sọ wọn di akọni tí a kò lè gbàgbé. Ṣé kò gbàgbé pé láti bí ọ̀sẹ̀ méjì kan sẹ́yìn ìta akọni obìnrin ilẹ̀ Yorùbá ni Ìyálóde Tinubu, ìyẹn Ìyálóde Ẹfúnróyè Tinubu ni là ń sọ nípa ẹ̀ o. Ṣá o, ibi tí a fẹnu ìtàn ìgúnlẹ̀ sí ní ọjọ́ ọ̀sẹ̀ tó kọjá ní ibi tí ọba Àdèlé tí wọ́n ti padà rọ̀ lóyè tó ti wà ní ìlú Badagry tó ti wá ìrànlọ́wọ́ lọ sí ìlú Abẹ́òkúta láti gba ipò ọba ìpadà ní ìlú Èkó, ìyẹn lẹ́yìn tí ọba Ẹ̀ṣìnlókù tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó wàjà ní ìlú Èkó. Gbàrà tí ọba Àdèlé tó ti di ọmọ ọba Àdèlé padà báyìí tó dé ìlú Abẹ́òkúta, bó ṣe wọbẹ̀ tó ń lọ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò tó wà lẹ́yìn ẹ̀, ìní Tinubu, ìyẹn Ìyálóde Tinubu náà máa ń kọjá pẹ̀lú àwọn ọmọọṣẹ́ tí wọ́n ru ẹrù nǹkan ìjà ogun àti ewé ọmọ tó ń tàtẹ̀lé lẹ́yìn. Níṣe ni ẹwà Tinubu máa wọ Àdèlé lójú tó sì jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó ń bá lọ Abẹ́òkúta, ọ̀tọ̀ ní nǹkan tó kó sí lórí o. Ọ̀rọ̀ bí ó ṣe gba ipò ọba ẹ̀ kúrò lé ọwọ́ àwọn ọmọ Ẹṣinlókun ló wá ìrànlọ́wọ́ ìlú Abẹ́òkúta, obìnrin ló tún kó sí lójú nígbà tó wọ ìlú Abẹ́òkúta. Bí Àdèlé ṣe rí Tinubu ló ti mọ̀ pé léyìí kì í ṣe obìnrin lásán, obìnrin tí ẹwà àti ọlá wà lára ẹ̀ dáadáa ni. Báyìí ló pe Tinubu, bí Tinubu náà ṣe rí Àdèlé, òun náà kúkú ti rí àwọ̀ ọmọ ọba lára ẹ̀, mọ̀ pé kò ní tán lára ọmọ ọba kó má kú dànsákì. Òun náà mọ̀ pé ọlọ́lá èèyàn, ẹnìkan tó jáde láti ilé ọlá ẹni ilé ìmáa jẹ́. Báyìí ni Àdèlé má dẹnu fẹ́ kọ́ Tinubu, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ fẹ́ ó máa wọ̀ láàrin àwọn méjèèjì gidigidi. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ọ̀rọ̀ obìnrin mà tó kó sí Àdèlé lórí kò jẹ́ kó lè ṣe nǹkan tó lọ sí Abẹ́òkúta, kò jẹ́ kó lè ṣe mọ̀. Báyìí ló wò pé irú arẹwà obìnrin bíi Tinubu yìí ò ṣe fi sílùú Abẹ́òkúta o, ó ní dandan ni kóun fẹ́ lọ sí ìlú Badagry tó ti wá. Báyìí ni Àdèlé ó lọ rí bàbá Tinubu, ìyẹn Olúmúsà, ó ṣe gbogbo ètò tó yẹ kó ṣe lórí ẹ̀, ó ṣe gbogbo ètò tó yẹ kó ṣe lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n yọ̀ǹda Tinubu fún gẹ́gẹ́ bí ìyàwó tó sì fẹ́ Tinubu ní ṣùlọ́kà. Báyìí ni ọmọ ọba Àdèlé, ìyẹn ọba Àdèlé ìlú Èkó tó di ọmọ ọba ń gbà wọ́n rọ̀ lóyè. Báyìí ló máa mú Tinubu kúrò ní ìlú Abẹ́òkúta tó sì mú lọ sí ìlú Badagry. Ṣùgbọ́n bàbá Tinubu kò fi òun nìkan sílẹ̀ o, ó fún ní àwọn ẹrú méjì, ìyẹn ọkùnrin kan àti obìnrin kan, ó ní kán máa tẹ̀lé lọ. Bẹ́ẹ̀ ló ní kó máa mú àwọn ọmọ méjì, ìyẹn ìbejì tó bí. Ṣàti sọ fún yín tẹ́lẹ̀ pé Tinubu bí ìbejì lásìkò ogun ìlú Ẹ̀gbá láàrin ọdún 1820 sí ọdún 1827, ṣùgbọ́n tí bàbá wọn ti kú. Bàbá Tinubu ní kó máa mú àwọn ìbejì ẹ̀ lọ sí Badagry kó lè ráyè tọ́jú wọn. Báyìí ni Tinubu ó mú àwọn ọmọ méjì àti ẹrú méjì tí bàbá ẹ̀ fún, ó mú wọn tẹ̀lé Àdèlé tó sì dé ìlú Badagry. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé ìlú Badagry nígbà náà kò tíì di ìlú báyìí o, inú igbó kìjìkìjì ni. Kódà àwọn ẹ̀fọ́ tó wà ńbẹ̀, àwọn ẹ̀fọ́ tí kì í báyàn ṣeré, àwọn ẹ̀fọ́ tó lágbára ni. Èyí ló jẹ́ pé bó ṣe dé ìlú Badagry, ìyẹn Tinubu àti ọkọ Àdèlé, níṣe làwọn ìbejì ẹ̀ má bàa bẹ̀rẹ̀ sí ní máa ṣàìsàn. Àwọn ẹ̀fọ́ tó ń jẹ wọ́n ó ti ń dá àìsàn bà sí àwọn ọmọ méjì ìbejì Tinubu lára o. Báyìí ni àkọ́kọ́ fò ṣọlẹ̀ tó kù. Bí Tinubu ṣe ń ṣọ̀fọ̀ ọmọ àkọ́kọ́ tó kù yìí ni ọmọ kejì náà má tó fò, ló fò ṣọlẹ̀ tó kù, ìyẹn Kẹ́hìndé, ló bá di pé Tinubu ò má lọ́mọ láyé. Ìkórìtà yìí láti máa sọ fún àwọn èèyàn, pàápàá àwọn tí wọ́n ń pa irọ́ tán fún pé Tinubu ò bímọ láyé, ó bímọ méjì láyé o, ìbejì ni wọ́n pẹ̀lú. Ìlú Badagry ni wọ́n sì ti fò ṣọlẹ̀, ni wọ́n ti kú tí wọ́n ti jẹ́ ìpè Ọlọ́run o. Ṣé bí ọmọ ẹni bá kú inú èèyàn yá bàjẹ́, ṣùgbọ́n kí la rí ṣe sí i? Nígbà tó yá wọ́n pàrọwà fún Ìyálóde Tinubu, bẹ́ẹ̀ ló gba kádàrá tó sì bá yí ẹ̀ lọ. Lásìkò tá a wá ń wì yìí, òwò ẹrú ṣíṣe, ìyún ká máa ta ẹrú ká máa rẹ ẹrú, káràkátà ẹrú ó gbilẹ̀ gidigidi nílẹ̀ Yorùbá pàápàá ní ìlú Èkó. Báyìí ni Ìyálóde Tinubu ó ń ṣe káràkátà òwò ẹrú, èyí wá tó fò lókìkí kọjá sísọ káàkiri ilẹ̀ Yorùbá. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ ra ẹrú, ọ̀dọ̀ Ìyálóde Tinubu lẹ́ lọ ń Badagry, èyí tó wá jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá kan bẹ̀rù ẹ̀ gidigidi gẹ́gẹ́ bó ṣe bẹ̀rù akọni ilẹ̀ Yorùbá lọ́pọ̀ ọdún sẹ́yìn ni, ìyẹn Ẹfúnṣetán-Níwúrà tí ó jẹ́ Ìyálóde ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n kò pẹ́ tí wọ́n fi òpin sí oko òwò ẹrú ṣíṣe, ìyún táwọn òyìnbó fòpin sí oko òwò ẹrú ṣíṣe. Ṣùgbọ́n Ìyálóde Tinubu ó sì ń dọ́gbọ́n, ó
òun fi ń ṣe òǹṣòkòwò ẹrú tiẹ̀ tó sì jẹ́ pé òun gan làwọn òyìnbó máa lọ ra ẹrú lọ́wọ́ ẹ̀. Ìgbà míì náà Ìyálóde yóò ta ẹrú fáwọn òyìnbó yóò fi gba góòlù àtàwọn nǹkan àlùmọ́nì míì pẹ̀lú àwọn ìbọn àti àwọn nǹkan ìjà ogun. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, àsìkò tí Ìyálóde àti Àdèlé ọkọ ẹ̀ tí wọ́n ń bà níyàn wọn lọ, ó ní ọba Ìdẹ́wù Òjòlárí tó jẹ́ ọba ìlú Èkó inú mà wájà, tó sì jẹ́ pé àbúrò ẹ̀ yún ọmọọba Kòsọ́kọ́ ìní wọ́n fẹ́ fi jẹ ọba ìlú Èkó. Ìṣẹ̀lẹ̀ yìí kó ìrònú ńlá bá Àdèlé. Àsìkò yìí ni Ìyálóde ìyàwó ẹ̀ ìyún Ìyálóde Ẹfúnróyè Tinubu ó mà dìde sí ọ̀rọ̀ náà. Ó ránṣẹ́ sí àwọn jagunjagun ìlú Ẹ̀gbá tó jẹ́ ìlú ẹ̀ láti wá ran ọkọ ẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Ìyálóde kò tún dúró lórí eléyìí náà o, ó tún ránṣẹ́ sí àwọn elétò òdìbò ní ìlú Èkó pé kí wọ́n jọ̀wọ́ kán ran ọkùnrin lọ́wọ́ láti gba ipò ọbẹ̀ tí wọ́n ti yọ lọ́pọ̀ ọdún sẹ́yìn. Ká má fa ọ̀rọ̀ gùn, báyìí ni àwọn ọmọ ogun Ẹ̀gbá àti àwọn elétò òdìbò wọ́n gbógun dìde sí ìlú Èkó, wọ́n sì di pé wọ́n dá Àdèlé padà sí ipò ọba ìlú Èkó. Báyìí ni Àdèlé àti Tinubu, ìyẹn Ìyálóde Tinubu, mà kúrò ní Badagry tó sì wọ ìlú Èkó. Àsìkò yìí gan ni Tinubu ọmọ Ẹ̀gbá, ìyẹn Ìyálóde Tinubu, mà fẹsẹ̀ tẹ ìlú Èkó fún ìgbà àkọ́kọ́, tó sì jẹ́ pé Àdèlé bẹ̀rẹ̀ sí ní fi máa yangàn pé alágbára obìnrin tẹ̀ ń gbọ́ nípa ẹ̀, ariwo obìnrin tẹ̀ ń gbọ́ nípa ẹ̀, òun ni ìyàwó òun sì ni olórí ọba ìlú Èkó. Báyìí ni Àdèlé di ọba Èkó tí Ìyálóde Tinubu náà tó sì di olórí ọba ìlú Èkó. Wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n máa ń bá ayé wọn lọ ní orí ìtẹ́ ọba ìlú Èkó. Bẹ́ẹ̀ ni àwọn aráàlú Èkó fẹ́ràn Tinubu nítorí pé kò mọ ìlà tó kọ, kò sí owó tí ò lè ná, ó máa ń ṣàánú àwọn èèyàn, bẹ́ẹ̀ ló sì kórìíra èèyàn jẹ gidigidi. Lójijì ni ìṣẹ̀lẹ̀ kàyéfì máa ṣẹlẹ̀ o. Níṣe ni ọba Àdèlé ìyún ọkọ Ìyálóde Tinubu ló máa kú lójijì, ìyún pé ó wàjà, ó papòdà lójijì. Èèmọ̀ ṣẹlẹ̀, irú kílẹ̀ yìí, ọkọ kejì ó mà tún kú mọ́ Ìyálóde Ẹfúnróyè Tinubu lórí. Ẹ̀gbọ́n náà, kí wá ló ṣẹlẹ̀ sí Ìyálóde Tinubu ní ìlú Èkó lẹ́yìn tí ọkọ ẹ̀ ọba Àdèlé tó ti wàjà? Ṣé Ìyálóde Tinubu padà sí ìlú Abẹ́òkúta ni? Báwo ló ṣe wá gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí ìlú Èkó lẹ́ni tí orúkọ ẹ̀ ò parẹ́, tí orúkọ ẹbí Tinubu náà parẹ́ lẹ́kọ̀ọ́? Ẹ má dààmú ara yín jìnnà, ẹjá pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa nígbà tá a tún tẹ̀síwájú nínú ìtàn akọni obìnrin yìí tí orúkọ ẹ̀ ò lè parẹ́ nínú ìtàn ilẹ̀ Yorùbá, ìyún Ìyálóde Ẹfúnróyè Tinubu. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ire àti àánú ni yóò máa tọ̀ wá. Ó dàbọ̀.